Iyanu, kí ni yẹn? Wọ́n fẹ́ báwo eré. Wọ́n fẹ́ báwo eré. O fẹ́ bọ́ọ̀lù yẹn? Bẹ́ẹ̀ni. Èló ni bọ́ọ̀lù yẹn? Èló ni ilé? Èló ni? Ṣé o ní owó? Obi, ṣé o ní owó? Ó ti kí ni? Mi ò ní owó. Mi ò ní owó. O ò ní owó? Bẹ́ẹ̀ni. Owó tó wá fẹ́ fi rà dà? Owó dà? Owó tó máa fi rà dà? Mi ò mọ̀. Mi ò mọ̀. Ó yá gbé sílẹ̀, gbé sílẹ̀. Gbé padà. Iyanu, ó yá gbé padà. Ṣó ti gbọ́? Ó yá gbé máa bọ̀. Ó yá gbé padà. Ó yá jẹ́ ká lọ. Yeah.